se fowo ra o ti daju bibi re o se fowo ra o ti daju ki a bini ko to ka tura eni bi ki a bini ko to ka tura eni bi ewo abiola omo dosun aya fernandez oku bibi re Sefowora o ti daju Bibi re o sefowora o ti daju Ki a bini ko to ka tura eni bi Ki a bini ko to ka tura eni bi Ewo Abiola omo dosun Aya Fernandez oku bibi re Bibi re o sefowora Ba ida idu igona erelu
o akete eredu. Oye eredu oge ona egba ide eredu.
aṣawo ni pakuru wale gbayale o awo di onira baba gbomo agutan aja o ni renu oko ja mo leyin ekun ni bo ere lu ki ise ni arifin kabiyesi ka de pe lori ki bata pe lese roba o fo lorun jan oye pade bi ipede oba gbogbo re nala mo se ba ka de pe lori ki bata pe lese roba ran lase abeyin da fun e ba mi tojun ra bi rola si fere lu gbogbo ogun re ba mo lisa odomode ra la bọmọdé bá mọwọ́ wẹ̀ ó ní láti bá bàjẹ́ ní ẹ mọ̀ ṣe o ẹ dákun tọ́ba ni mo wá. Tọ́ba ni mo wá. Ìfẹ̀mí ni mo wí o tọ́ba ni mo wá. Tọ́ba ni mo wá. Èmi ò yájú sọ́ba mi ò sì tẹ sọ́ba. Tọ́ba ni mo wá. Ìfẹ̀mí ni mo wí mo ṣe kábíyèsí fọ́ba lákè. Barry.
ni le ri le mi titi ajana ku ti mi bo kiji kiji ro mo dara ro lejo ah se le rura go agbara go se le rura go agbara go to sun ti wa mo re ti dokita o to de mama wi pe ko ri go so Baby, why are you?